àǹtí Fúnmilọ́lá àbáyíyá o gbóní lọ́jọ́ ìbí yìí o ẹ ṣọdún òní o ẹ ó tún ṣe mí sí àjọ̀dún ayọ̀ fún yín o àǹtí Fúnmilọ́lá àbáyíyá gbóní lọ́jọ́ ìbí yìí o ẹ ṣọdún òní o ẹ ó tún ṣe mí sí àjọ̀dún ayọ̀ fún yín o. Jíjí tí mo jí lówùúrọ̀ tòní o ìpè 3Gs ló jí mi Grace Gloria àti Gold Adélájà ló pè mí sórí aago wọ́n ní òkè ayọ̀ níní ìṣọjọ́ bí àǹtí wa Fúnmilọ́lá dákun wá bá wà kí o tún bá wà kí o wọ́n láǹtí dáadáa ló jẹ́ o wọ́n láǹtí tó mọ̀ tọ́jú àbúrò ní ọ wọ́n wá ní kí ọkùnrin rẹ̀ ó dìde pàṣẹ dà Fúnmilọ́lá Ọládòyìnbó mo lóòkú ọdún òkú ìyèdùn ọdún tuntun tó wọlé tán ọwọ́ àjọ̀dún ayọ̀ fún ọ lágbára Ọlọ́run ọba ó ti ṣọdún òní ó tún ṣe mí sí nínú owó nínú ọmọ àlàáfíà wà ikú balẹ̀ ọ̀rọ̀ pàṣẹ dà Fúnmilọ́lá Ọládòyìnbó mo ní bẹ́tì rẹ bá ń dá ọmọ mi kan rárá Grace Gloria àti Gold Adélájà lónìí mọ̀ pé ọ ní gbèjègbèjọ wọ́n ní kí ọ bí ológun ẹrú wọ́n ní kí ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀n fa ọ wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ wọ́n ní bá ọ délé bàbá tó bí ọlọ́mọ orí Ìjẹ̀bú nílé ó yálé àwọn bàbá tó bí ẹ lọ́mọ ilé ọmọ òru ọmọ Àjẹbẹ́ pẹ́rí ọmọ Olúmọ̀ọ́ta Àjíwẹ̀lẹ̀ ọmọ ààyè kórówó ọmọ Alágbé Kẹ̀sùn oyè ọmọ Òwòlú láṣẹ ṣọ́ bá a ṣe lówó tó láṣogé lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú ni ọmọ èrè ni wá bọ́wọ́ Jẹ̀bú ọ̀hún ní rẹ̀ ní wíníwíní bọ́wọ́ Jẹ̀bú ọ̀hún ní rẹ̀ ní wíníwíní bọ́wọ́ Jẹ̀bú mẹ́ni rẹ̀ yòókù àmúṣọdún Àgẹ̀mọ ilé ọmọ Alágẹ̀mọ mẹ́rìndínlógún ilé ọmọ Alágẹ̀mọ fi wọ̀yọ̀wọ̀yọ̀ iṣu mẹ́fà ní iṣu Jẹ̀bú wọ́n jẹ méjì wọ́n ta méjì wọ́n fi méjì tó kù ṣọdún Àgẹ̀mọ ọmọ aládìyẹ ògògò màgàtí ń fẹ̀yìntì ẹ̀yẹ bí àwọ̀ ọmọ adìyẹ bá lókun ara orókun ara òrẹ́dìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ má yọ ọmọ ohun tó ṣe ni òní ìpani ọmọ olówó ṣe ń báyé Ìjẹ̀bú ti ń náwó dọ́là òyìnbó tó kówó dé òyìnbó kówó dé tán lówó àwọn pọ̀ sí ló fi dòwó ẹrú ló fi dòwó ọmọ ló fi ń pé kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó obìnrin Jẹ̀bú owó dúdú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́ pàṣẹ dà Fúnmilọ́lá Ọládòyìnbó ọmọ lọ́jọ́ ìbí òní oríire àfiré ni lọ́jọ́ gbogbo àlọ́ ti ṣọdún oníṣẹ́ ó tún ṣe mí sí nínú owó nínú ọmọ àlàáfíà wà ikú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún ibi òní bá ọ ojú rẹ̀ òní ríbi ọkọ̀ òní kú mọ́ lórí òní tọ́lọ́wọ́ sáré ọmọ ìwọ fúnra rẹ̀ òní fàìsàn ló gbà Grace Gloria àti Gold ní máa sọ fún ọ wípé ìwòye àmọ́dún a ó tún jọ péjú ṣe ní nínú àlàáfíà ara